Success is not destination. Success is a journey. Iyagbonkan e ku orire ti moto tutun ati awon owo tutun t'Olorun gba mi me dai se da to se se fun yin e wa fe mi gugun atalafia ara ile filo ni bi odun bi meta seyin awon kan promise Iyagbonkan won fe se birthday nla fun won ti ya ti ro pa won rowo me nkan nkan yi dana ne Iyagbonkan lo ni se ara gbogbo kini o won mo bo sinu kan la ko ko Olorun gba eto ni awon ti wa to bai ore yin o mo ga si ni iwo na wa mu mo ni pe gbogbo to ju eni ba ri patiku eni ba pe eyan o pada do loro ni bi odun meta sisin iwo na wo disappointment kan wa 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 duro ore to wa wo lodun eleyi ore na wo ni sinu aye temi ni so wo ni sinu aye gbogbo wa Iyagbonkan e ku orire o ore owo di ni nla yo di pupo si ni e ni ka ju ka wa so ni patiku to ri o wa de na wa so ko ya mo ti ku gbogbo awon to si ni lori patana olorun mi je ka won na mo aro le ba awon lori temi na o se mi na lori awon na o si